glory. Olorun Mustafa o lo mu mi se bi oba. Olorun Mustafa o lo mu mi se bi oba. Awon kan bi mi lere pe bawo lo se je emi mimo la siri e wa bi mo fi sako igbala. Olorun Mustafa o lo mu mi se bi oba. Olorun Mustafa o lo mu mi se bi oba. Olorun Mustafa o lo mu mi se bi oba. Je ki Olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to ngbo won mi ibo lo wa ti o tin gbo oni ojo kokanla osu kokanla. O ni agbara egbo mi kedele leyi bi iwo ba gbagbo loruko Jesu double promotion o ma je ti e igbega o ma je ti e ona Olorun ati agbara ko so kale sinu aye oni gangan lo pe odun mere pako ti awon angeli da ororo aposteli lemi lori leyin igba ti mo pari awe 201 days leyin eyi ni Lolua ni ki se di die pelu awo do kan ni 2018 egbo mi to ba ri be mo ro ma se ati agbelegbise awon apostolic bi iwo ba gbagbo loruko Jesu aye re adide amen aye re adide amen aye re adide amen aye re adide amen be mi yori amen ade se bi oba amen Jesu Olua wa amen oruko mi o yi pada apostolic yin na ni Dr. FMO Mustafa JP Baba Sebi Oba lati jo Seed of Christ Golden Church Land of Reality ti olujo wa ni Gbaremo Idiobi Airport area ni Ibadan Jesu Olorun alaye Baba Sebi Oba de ani mo so iyana ipaja eyin le ri gan bayi o isoje alagbara fire for fire okun e crusade ani mo so iyana ipaja gbegbe eyin da Olorun awon omo ogun de o pe gbogbo eniyan si bi agbara pa soja lagbara la alimoso fire for fire crusade fue ra pada igbala iwo sredande itu sile atalu yo breakthrough o di jeri kwaye re se tan to ma wo lule to ba le wa nigba ti oni soja agbaye ni apostle Dr. Zemo Mustafa Baba Sebi Oba atawon ko ati ruju Olorun gbogbo ba ngba adua fun oni pojipo nibi soja lagbara la yi to waye ni pipeline football field aboru yana paja alimoso local government Lagos sera lati Monday November 8 titi won Friday November 12 onu yi lago meri role lojojuma lojo marun gba ko ori re oni gba bo de tete ma bo testimony re daju loruko Jesu baba emi awon woli imale kufu gbo tani ababi si akawe re ko si elomiran mo gbadura ni oruko re Olua time male amen time male amen time male amen for full call are hallelujah Jesu Olua wa amen e kabo si abala ala boki wa pe aku ojumo ni o le ti ati ngbo mi loruko Jesu anu Olorun o ma sawari e amen mo ni anu Olorun yo sawari e amen aye afo amen rojide apostle e mo ko ojumo mo ri inu mi dun ati wa labala ala o o se ri ni e sir ba mi wo ni akoko to wa nbe so apostle orin mi balegberun an oni tonu orisirisi teyan fi gbe o beeni iranse yo ti e mo n ton fi gbe jaju aye ti e tori pe en to je step mother re lo pon loju ala pipon bon wa pon o ni agbara o ori wa nsale ese wa loke okay bo se n fa jolojo lo re to fi daarin oja o lo won a paro pe dakun egba mi won ti si mi pon o eyin ti mo bo si le wu po pe ariwo to n pare to fi taji ah alaye oni lo adua o ti alaye so fun ni wi pe oni orogun iya olopon o o wa ko ri esi sale o de fade be wo inu oja iyan ni wi pe nigba ti won ba ponyan loju ala tan gori esoke si sale tan wa gbe ese esoke o tun mo si pe ati pa ogo eda ni eyin ajoji ati pa ogo eda ni eyin ajoji won de se be pe won inu oja iyan ni pe oja laye lati inu oyun na ti n bajabo titi wo oja nu aye olofa to fi n pariwo ti o ti ri ona abayo nitori na ko lo gbadura gidigidi ko tumo si wi pe orogun iya re lo wa ni bi oro re o sugbon eniyan ni won wa ni bi oro re o wa gbadura ojo meta gbako ojo meta ohun to ba ti paye
lo wa bi amo ti o si pomo ko lo ta won lo re to ba se be wa de rona bayo loruko Jesu ogun aye o de pori e amen ba won te lomi apostle ni olorun mi ran mo re o ni lori papa ni o n ba ro ohun o ni lojiji lohun ori awon eyin kankan be gan o ni nkan kan wa bo le lati bi orun o bo si un legbe igba ti nkan o parada o parada o di omo kunrin kekere olomo kunrin na tun pora lojiji ibi lo taji sisa to o ma ni lo adura iyen ni wi pe e ri pe papa to wa awon eyan po nbe lekan ko ri won mo omo kekere to tori na bakan na ko tori mo o ma gbadura ko ma di pe ati ri oruran lowo laye ko mo ba le fun irun be e mo ki se lasan e to wa lati oke iyen ni divine help iyan lowo ati orun wa niyan omo kekere ti ba dide fun lowo e o na to pora ogun ti ma le eyan gidi lodo eyan lo wa fi bu iru re o ma gba fun ojo meta lo ba won ran se olorun to gbowo le o ka se sile fun o to ba se be wa de rona bayo bo wa gbadura gbogbo en to gbo mi amen ni ken se mo duro lori apata Kristi mo lo agbara olorun ipe ta fi pe mi ta fi yan mi ni apostle mo bi so fun olorun pe gbogbo gun aye to di omo le ti o jogo re o yo loruko ni ina ko jo won amen wa dura amen yesu oluwa wa amen mo ti de oluwa so fun jesu ki jesu so fun emi mimo mo ti de oluwa so fun jesu ki jesu so fun emi mimo ipo ti mo wa yi o temi lorun ni mo se wa ipo ti mo wa yi o temi lorun ni mo se bebe o ti to akoko wa gbe mi dide kia kia mi o lalaba emi awon woli agbara ni sori e tewo gbogbo eniyan mo fi ahan mi soro asejade inti aye gba lowo e bo ba gbagbo ni oruko Jesu o ya gba pada amen orun aye lenu amen Jesu oluwa wa amen lo ko oluwa aye re ma gbo amen ayajo one on the level level ayajo one gangan ni afioro apostle nyame lati oke ni ojo kokanla osu kokanla odun 2017 e ma gbagbe pe ati fi oro woli yanme lati orun ni on the 17 of September 1993 awon kan won ise pataki pupo ayajo ni waje ojo to ni agbara mo fe bi sure fun gbogbo eniyan sugba o ba gbagbe program ti ambabo eyin omo ologo mo ni ke sora ke ma ba je sinu ogun awon agba ati eyin to je bi pe e ti gbo nipa ogo sugbon ti aye ti tapa pelu ogo na a fe sise lori e tori pe o gboro gba ogo re pada o gboro dide o gboro je eyan ogo re gboro jade e ja firin pirin gbo mi dada ogo ta damo kese ogo ti won gboro gba lowo re tori pe iwo la ran si awon eran ta ti bi o saarin awon egba bi aguro re awon obi awon ore re iwo la ran lati gbe mo dide idi niye ta bi fu odo ogo na awon ko wa ko ara won jo won wa lo agbara okokan lati gba ni owo re o gboro gba pada awon kan wa je pe funra won ni won so ogo yen nu amu so fun pe Joseph o so ogo yen nu o wo ibi ti o lo sugbon ma fe ka won kan kan be nigba ti sele yen sele mo so fun pe won so iriri mi nipa iru kan bayi lo se mo kan mi lara ta ba n soro lori awon omo ologo oju won ma ri won ma ni doju ko pupo e ba mi lo wo inu o mo ta ti nka iwe Genesis chapter 39 o pada ka ese ke san ti aka ni ana awa ka ke wa pelu e o ya ki lo wi ko si se ani ti o poju mi lo ninu ile yi Joseph lo so be ni ko si pa nkan mo kuro lowo mi bi ko se iwo nitori pe aya re ni iwo se tori pe aya re ni iwo se ibu so re ko fi pamo gbogbo nkan re ko fi pamo cupboard re ko fi pamo aso re ko fi pamo bata re ko fi pamo amo iwo nikan lo toju pamo
pe ki mo de be yes nje mi o ati se wu iru iwa buburu yi aha ki emi si de se se olorun ki emi si de se se olorun o si se bi o tin so fun joseph lojojumo so ki se jo kan ni isele yi mo o tin se kan yi ni ojojumo orisirisi temptation lo mo nsele gbo mi dada eni omo ologo nigba ti awon iru idawo won ba wa ti waju yin e sora ki se ki ki okorin nikan mo n ba soro eni omo obirin ti eni ogo dada ogo mo ti eni ogo je waju e toju ara yin e para yin mo e para yin mo e sora fun ese nitori pe awon okorin kan wa to e ko ogo omo obirin te ma gba ti won so de ni lasan ateni yepere o ni won wa kakiri o je so ara re eyin omo ologo so ara ye ni obi te ba ti gbo nipa ogo awon omo yin e ma so won e ma toju won e ma ko won e ma kilo e ma fa won ti awon omo yi won ni lu amojuto hey emi so bi won ba gbagbo ayajo me ni mo fi gbadura gbogbo agba to gbogbo lowo re loruko Jesus oruko ko loruko Jesus ogbono gba ogo yen pada ogbono gba pada e muranle a o gba pada loni ogbono gba loruko Jesus ogbono gba e tetu aju glory ti on ko si gba ti re lati dubo leti yes abi lati ba se o si se o si se mu akoko yi ti Joseph wole lati se ise re Joseph wole o fe se ise tori pe ohun lo toju ile kabiyesi kabiyesi ti lo si ibi to tin se dajo fun awon eniyan ohun atomo benin na lo tun ku ninu ile o ti ran awon to ku jade o ni alase nu ile gbogbo agbara nbe lowo re to ba wu o le so pe ka jeun to ba wu o le mo fun won lo je ko si en to ni ase na bi ko si omo benin ye sugbon o kan meji ti ta le se o le duro de kan ti obirin yen fe so ohun da ninu ile yen o le duro de tabi ko duro de ti olorun o beri o lagbara lati so di nla ju ara re lo sugbon olorun ni agbara lati so di nla ju be lo o beri e do waju e pe loni o oni loni je en da be lowo e yes ti ko yi si enikan ninu awon okunrin le ninu le nibe gbogbo won ti ran se o ti ran won jade yes o si di Joseph ni aso mu o wa di la so mu o wi pe ba mi se hey e te wa bayi garu ada budi na yaka igbese to ma gbe to ma gba ogo lowo e loruko Jesus o mi gbe loruko Jesus o ti aso gbo iye mu pe iwo mo kunrin to re wa yi iwo mo kunrin to dara yi iwo mo kunrin to logo yi lo ne ni ma gba ogo yen lowo e ogboro dakene wo ogboro sebe be mi Jesus so pe wo wo ni se e ja wo to ba wa di ola o to sele la ra awon mejeji se Joseph so pari ogo e sibe ni abi o gboyo kuro ninu e so wonu ogo ni abi ko wonu ogo nje da ye ba ni ke lo sele si e ja wo to ba wa di ola a o pade e ma gbo wonre won awon oro ba ori adaya ka to mo so bi wo ni olorun adaye eni to ni agba lowo bi won ba sa ko loruko Jesus aye re ma dide program oni moro ni agbara ise meta ni mo fe se number 1 mo ma wa ne amadia lone la aro ile ago meje a o pade ni amadia isele meji lo nsele nbe e mo pe every Thursday is ni alagbara ma wa nbe bakana olusago to to wa nbe o na se bede nbe bede awon olori emi la so pade ibe ma ni agbara ta ba kuro nbe mo pada bo ni soji la ni eto ni agbara ti ati babo ni ojo Monday to ba wa di ago meso ni asale a wa pade ni Facebook pelu ikoro re ni owo re ti asale mu ba le isi awon apostle ni Facebook yen e toju e hey ibe la ti pade la ago melo la ago meso ni asale e tewo yi mo roju agbara le olori loruko Oluwa ogo re jade oruko mi ni Bayonle Ademola mo yin Olorun o se bi oba logo nitori pe o se ohun ti anu re duro lai lai promotion letter ti ye ka ti gba lati 2019
gbogbo awon eyan ti gba won otun mu temi jade mo a pe daddy mo ni adadi won ma fun mi ni promotion gba ye lo ti gba promotion won ni kin fi okan bale pe under 72 hours pe promotion yen a jade sugbon si ya lenu mi 72 hours yen gere gere be no promotion letter mi ti temi lowo mu ti gba olorun oba olorun baba se bi oba o se o o se won ara ninu aye mi mo ti gba promotion letter mi hallelujah iwo le ri ko mami sare wa gba igba la re o ko to pe eh eh e pariwo olorun baba se bi oba o agara ti ma fi do go ni oluwa yo da fun be so da gba o ko jesu o ko jesu o ko jesu eh olorun baba se bi oba o agara ti ma fi do go ni oluwa yo da fun be so da gba o ko jesu o ko jesu o ko jesu eh olorun baba se bi oba o agara ti ma fi do go ni oluwa yo da fun be so da gba o ko jesu o ko jesu eh kọkànlá tí agbára apostoli balẹ̀ bàbá ó pariwo ọlọ́run bàbá ṣe bí ọbọ ọlọ́run bàbá ṣe bí ọbọ kó mi fún ẹ̀mí mímọ́ tí màá fi gbọ́ ògo mi padà ó yẹ sọ́dà dúró. Ògo Jésù ògo Jésù ògo Jésù ẹ̀mí mímọ́. Limo
to local government Lagos. Sera lati Monday November 8 titi won Friday November 12 onu yi. Lago meri role lojojumo lojo marun gba ko. Ori re oni gba bo de tete ma bo. Testimony re daju loruko Jesu baba. Hey, e gba bi gbogbo eniyan. Mo soro bi woli loruko Jesu titi. On to ba bere loni orun da olohun e wa paiwo olorun gbe ogbo mi jade o ya duo ogbo jesu ogbo jesu ogbo jesu Yo te mi larun ni mo se bebe o ti to akoko wa gbe mi dide kia kia mi o lalaba gbobi anyanfe emi so aso tele si aye e loruko jesu aye re ma dide amen ati gbadu aigbe dide mo gbagbe ile majemu ton sure si o a ma pade ni december 6 bori ana yakuri binu ho elia na utaba o to ma je loke pe Roma so ni afotele si le majemo tin bero wore mo soro bi woni bi wo ba gbagbo ase ati agbara to nbe ninu oro olorun loruko jesu o ya ko gbe osoke amen aye ra fo amen jesu oluwa wa amen toju ire ise je ko wa lowo toju ire ise re ko wa ni owo re ati ebe adura re a ma gbadura mo de mo pe dandan ni ko ri ya loruko jesu olorun abi aye re wo amen itare de ma yi pada amen gbagbo isoje alagbara to nbe ni anima so lone o mo pe oni ma ni agbara be si ni o je ojo kan to yato laarin ojo ojo kokanla osu kokanla ani ojo igangan
ayajo ni lopo odun merin gbako ta da ororo apostoli lemi lori wa loni ko wa mo kan tan pe ni ise awon apostoli o ma ni agbara pupo ni one number 1 a ma pade laaro yi ni amadia ni abulegba ni ilu eko to ba ti da amadia so po nlo si se bi oba won abi o wa be abi kan lead ye wa be ja pade be laaro to ba wa di asale ni ago merin a wa pade ni yana koja ni alimo so pipeline football field ye ibe lo ti pade ni aboru e gbo mi dada gbogbo en to ba ni ko mo make ye loruko orun agbawi ha se ba nbo lati oso ni e ba ti de yana koja so po nlo si aboru be le o won gbe wa be nibi ti baba se bi o ba ti se program o ni agbara ti ana le ijeta ni agbara sugbo ma gba be pe o ni gangan e wa kala won ta pe ni ise awon apostoli loruko Jesus aye ra dide amen wa gbo to ba wa di ago mesan ni asale a wa pade lori Facebook toju ororo e ibi kibi to ba nlo make sure pe ororo e o wa ni apo e agomelo la ma pade agomesan gerege idile le pe before 7 mo ma ti sori ofe ninu isoji ti an lo la agomesan ka le jo pade ni ori Facebook iboni baba sebi oba prayer link e wo daada tori awon ti mo gba yin ni ori Facebook ta ma ba yin soro ni messenger pe aba sebi oba lo n ba yin soro ton ma fun yin ni friend request e ma da won lohun e block won baba sebi oba n so fun pe e ko wa toju omo kan e lo so fadeji kan e lo se kankan baba sebi oba ko e ma follow won mo e o e ma tikino e ma follow won mo wo ti baba sebi oba prayer link ibe gangan ni ko ja ti pade laago mesan ni asale e wa toju ororo yin ta jo fi gbadua loruko Jesus aye ra dide amen send the message sorry number ye 080 820 8888 loruko Jesus wari anugba amen olorun wa bi aye re amen olorun wa bi aye re amen aye re ma fo amen ogo re ma jabe amen ogo o ma se mo ra amen oh my god o ma se mo ra amen o ma se mo ra amen wa de se bi oba amen o ma fi si olokan lati se ko fun ise ranse yi ko number sile 3032670285 Mustafa Solomon Moses do magbejade ni Fort Bank loruko ji aye ra dide Olorun ba ti fun olagbara be ni e se o le tawo ni lore o le se da mewa re ma gbagbe ile ijose nla ni ti anko be ni ona merin de logun ni project wa tolorun ba fun olagbara cement kan olagbara ni o le sanwo e ibaje pe olagbara bodu panu kan o le sanwo e ibaje wi pe olagbara ati sanwo osise bitle kan lojo kan o le sanwo to lo ba ti fun olagbara ile oluwa ni e ja ko ile baba wa ni e ja ko tori wi pe ile oluwa ile adura e mo gbagbe ne he maya o se ni afiyori mo wa so fun pe loruko oluwa ko da ye ati orun o ma se ati yori amen wa da ye re wo amen je gara fun o ko fe se taranta ti o ti sagbara iran lowo orun a di de fun o amen o le se bi oba e lo je bi o ni atete se wedding anniversary e kule mo fe gbadua mo duro bi wo mi mo gbadua fun yin loruko Jesu ogo nya jade amen Jesu igbeyawo re anituma amen Monoma netuma. Amen. Aye ra dide. Amen. Happy birthday and happy wedding anniversary. Mo wa lo afane lati ki omo mi Akinfeunwa. Happy birthday to you. Omo 11 ni. Ojo yen ni agbara. Mo gbadura. Gbogbo eyin te n gbo mi aye ya dide. Amen. Aye ya fo. Amen. Aye ya fo. Amen. Aye ya fo. Amen. Aye ya fo. Amen. Mo ko lo bi apere gbagbo. Mo ya si mo lorun ko Oluwa number 1 e be adura re mo ya si mimo be se ne irise re yen mo ya si mo ati to ba lo bi apere gbagbo e je Jesu o ye ko ya si mimo amen o ra da o gbere re o ra da we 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 o ra wo lorun o ra wo lorun o ra wo lorun mo fi pe ati ororo ta da le mi lori ati pe wa apostoli
tada lem lori ororo wo mi tada lem lori mo fi gbadura fun aye ra dide amen aye ra dide amen aye ra dide aye ra dide ate se bi oba amen bi oba se mo be amen yesu oluwa wa amen mo du se le ka so fun pe emi gaga le ri ko jise olorun alaye baba se bi oba de ale mo so iyana ipaja eyin le ri bo bayi o isoje alagbara fire for fire ogun e crusade ale mo so iyana ipaja tagbegbe eyin da olorun awon omo ogun de o pe gbogbo eniyan si bi agbara pa isoje alagbara la ale mo so fire for fire crusade fo ira pada igbala iwo sreda de tu sile atalu yo breakthrough o di jeri kwaye re se Toma wolu le to ba le wa nigba ti oni soja gbaye ni apostle doctor Zemo Mustafa baba se bi oba atawon ko ati ruju olorun gbogbo ba ngba adua fun oni pojipo nibi soja lagara layi to waye ni pipeline football field aboru ya na paja limo solo ke government Lagos sera lati Monday November 8 titi won Friday November 12 onu yi lago meri role lojojuma lojo marun gba ko ori re oni gba bo de tete ma bo testimony re daju loruko Jesus baba